kó dùn mọ́ báyà kó dùn mọ́ báyà kó dùn mọ́. Mo fún ẹ. Ṣé tí ló ní bọ́ gbàdá? Ọwọ́ ni jọ. Ọwọ́ ṣe ló máa yọ yẹ. Ọwọ́ ni. Ọwọ́ ló máa nà. Ọwọ́ ni ló yá. Ọwọ́ ni máa nà. Ọwọ́ ni. Ó ti yẹ. Ẹ náà fọwọ́ sí kó yẹ. Ó yẹ náà. Kọ́tí máa ń le kókó kókó bí ẹja. Ìjìnlá bàrà dẹ̀ sà. Ó dùn dédé. Ó tún dára. Ó tún dára. Ìpínlẹ̀ ẹ̀kọ́ bẹ̀. Ó ti yẹ. Mo bù ẹ́. Kí ni kí la máa Màmá ẹ máa. kí ló dé? Kò lè rí lè yẹ ni. Try go yẹ o. Man gbá tẹ́tẹ́ ní sùn, man lo bàkán. Oye. Àkàrà wa original paradise ó tún gbèdé. Sọ̀rọ̀ mi dayọ̀, mo wá ṣọpẹ́. Sọwọ́ papọ̀. Sọwọ́ pẹ̀jọ́. Agbára tàdé nínú. Agbára tàdé. Sọwọ́ náà bàbá yìí. Ọgbà ọgbà lọ́sọ̀rọ̀ fọwọ́. Agbára tàdé. Ọgbà lẹ́kìrì. Agbára tàdé. Ọgbà lẹ́kejì. Ọgbà ní sọwọ́. Ó máa ti dárúkọ mi lókè. Kò ní dárúkọ mi lórí kiri. Ọgbà ní sọwọ́, a máa gbé, a máa dá ẹjọ́ balẹ̀. Ó dàgbé.